encore, oui, dire. Encore, oui, dire. Kale. What do you want to do? O ti le ma gbohun mi ko ti ma gboroyin mi o le se se ko je pe ti lobirin fi gbohun oro o gbo mi mo de bo lalejo ni mi akarogun mo so be wole ko mu keke ati takada re mo fe ko itan nle fun o o gbo se kama kama de bi eyin mo ko agba ole ni se Abike Kari Okari mo le Abike o bale bi bagbe gologolo ye wa ko wa tonu si Ako we di ran Aya mi o da po yo ye oko ni ye le Aso kale anfani agbohun ya agbo tomo ogbo aye oni so so fun kun aye o se mo dupe ako we dina adebi eyin mo ko agba ole ni emi adebani laju lejo bi ogunde emi akaro ogun mo so be o ya ko wa mura o bi mo se wa bo lalejo bi o ba si togun kilo luko yi fe munu go ti o ba si to patada kilo ni le fe mu lagbede ogbo 30 rebele je o ma gbo mi akose mu fe ran wo mi o ni akara wo olowo aye loruko baba mi akikanju ode Baba mi to je olowo aye to bi mi lomo o ni yawo to po wo mi wo a je ni iya to bi mi lomo